pàtàkì. Àti délé àná wa o. Àti lóríta pàtàkì. Àti délé àná wa o. Àti lóríta pàtàkì. Praise the Lord. Hallelujah. Amen, somebody. Torí ọmọ la ṣe wá. Torí ọmọ la ṣe wá o. Ọmọ dára lẹ́yìn obìnrin. Torí ọmọ la ṣe wá. Pretty, intelligent. Kò sí nǹkan tí èèyàn wá lára ọmọbìnrin tí ò sí lára. Her name is Titilope Awoyemi Abeke Oluwasegun. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ilé bàbá mi wo lẹ wá wà yìí? A wà nílé bàbá mi senior. Okay. Àwọn ilé bàbá mi senior Apostle David Adesanmi Awoyemi. Tá a fi tọwọ́tọwọ́ pè. Tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè tí mi tó wọ́n pè lórúkọ. Okay. Ní ìlú Ilé Ifẹ̀ ní agboolé Lami. Praise the Lord. Hallelujah. Kí wọ́n tó tẹ̀síwájú, màá ní láti lọ bá àwọn bàbá mi àti màmá mi. Bóyá wọ́n retí àwọn àlejò aláyọ̀ bíi ilé. Àbí kò wọ́n ti. Àmín. Hallelujah. Kẹ́sì máa náwó. Ẹ̀wọ̀n lé kẹ́sì máa náwó. Ẹ̀wọ̀n lé kẹ́sì. Praise the Lord. Hallelujah. Amen, somebody. Ẹ̀yin bàbá mi àti màmá mi ló gbẹ́ bí mi pátápátá. Àwọn ẹbí aláyọ̀ tí a jọ ń ṣàwuyewuye lẹ́nu ọ̀nà ní àtàárọ̀. Àwọn náà ni mo kó wọlé. Wọ́n dẹ̀ ti ṣọ́ sáfù fún mi pé àwọn wá, àwọn kójó wá bí ò tẹ̀sílù ayọ̀ fún wọn. Àbí mo ń parọ́ wọn yín. Àwọn tún kó sápò, àwọn rí orúkọ kó sápò. Àwọn kì í ṣolóṣì. Àwọn dẹ̀ tún wá tẹrútẹ, àbí mo ń parọ́ yà mọ̀ bẹ́ẹ̀. Àwọn wá tẹrútẹrú. Àwọn tún wá tẹrútẹrú. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Wọ́n ní pé ẹni pé mo ní kú kúrò níbi ilé ẹ̀. Wọ́n wá ṣe báwa Yorùbá ṣe ń ṣe. Bá a ṣe ń kí àná ní ilẹ̀ Yorùbá yàtọ̀ sí tòyìnbó àti ti Ìgbò ṣe pọ̀ pé yàtọ̀ síra ó yàtọ̀ kí wọ́n ní ti Nàìjíríà. Bóyá ẹ̀wọ́ lẹ fà gbà o. Àgbà ní gbani. Ẹ̀wọ́ lẹ fà gbà o. Àgbà ní gbani. Lọ́jọ́ jíjẹ. Àgbà ní gbani. Lọ́jọ́ mímu. Àgbà ní gbani. Lọ́jọ́ níná. Àgbà ní gbani. Lọ́jọ́ lílò. Àgbà ní gbani. Àní ẹ̀wọ́ lẹ fà gbà o. Àgbà ní gbani. Ẹ máa ń tẹ̀lé mi báyìí. Ẹ káàsán sá o. Ẹ káàsán sá. Ẹ káàsán máa o. Ẹ káàsán mà. Ẹ káàsán gbogbo ilé. Ẹ káàsán gbogbo ilé. Ẹ káàsán ọkùnrin ilé. Ẹ káàsán ọkùnrin ilé. Ẹ káàsán obìnrin ilé. Ẹ káàsán obìnrin ilé. Ẹ káàsán ọmọdé ilé. Owó ẹyẹ ẹlẹ̀ ń ná o. Òṣòwò ẹlẹ́yà lápò yọ owó ẹyẹ ẹlẹ̀. Obìnrin rere láwọn. Àtọ́jú ọmọ wa. Wọ́n ti ṣe fẹ́ ọmọ wa o. Obìnrin rere láwọn. Jésù Olúwa wa. Ṣóòótọ́ ni. Bẹ́ẹ̀ni. Please, ẹ fún mi ní tọ́bọ̀ mi. Highly intelligent. Highly intelligent. Bá mi ṣọ́nà mi látẹ̀wọ́. Highly intelligent. Dádì mi retí ọmọ. Mọ́rí mi ò bébí. Màmá mi retí ọmọ. You know I love you. Ọmọge wa fẹ́ mi. Ṣé ó bó ní ilé fún mi lọ́lọ́? Ó ní kó máa bá ẹ lọ ní Yorùbá. Ó máa bá ẹ lọ ní Yorùbá. Ó máa bá ẹ lọ ní Yorùbá. I wanna love you, praise the Lord. So gbogbo ẹbí mi, aládùúgbò ẹbí mi, àti mọ́jọ́, ẹ fún wa ní ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kejì lọ́dún 2022. Àwa rèé, àwa tilétilé, àwa tẹrútẹrú, àwa tẹrútẹrú. Mo ní ẹ̀dẹ́pẹ́ fún wa lọ́mọ ká fi ṣe ìyàwó. Ẹ̀dá fún wa lọ́mọ ká fi ṣe ìyàwó. Ẹ fún wa ní Titilope ìbèbí torí òun gangan ló gbé wa débí. Ló mú wa débi ẹ̀dàkẹ́ fún wa lọ́mọ tàbí ṣe ìyàwó. Láti mú nǹkan rí. Ṣé kálukú ṣe máa ń ṣe tẹ̀lé? Báwo ni ọlọ́run fẹ́ ṣe? Àwọn ọlọ́run ṣe máa ń ṣe
Oore tí máa wù jáde nínú ayé. Nínú ayé ìyàwó ẹ̀. Nínú ayé àwọn ọmọ tó ń bọ̀. Tó máa kọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. Ó máa ju tàwọn ìyàwó. Kóró kan kò ní wọ ayé. Olúwa ìdílé méjèèjì. Ó máa kú bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Láwọn ìbéèrè mẹ́ta fún wa pé mo mọ̀ pé onígbàgbọ́ ní ọ̀pọ̀ ìyàwó. Bámi kan Olúwa ló ṣọ́ àgùntàn mi. Èmi kì yóò ṣaláìní. It's demonstration. Jésù nígbà tó jẹ́ kájú pẹ̀lú ìwà lẹ́sìn wájú. Kí àwọn àdúrà náà fáàmù rẹ̀ ó máa jẹ́ tiẹ̀ láti. Ìrìn àjò ayé ẹ̀ ló bẹ̀rẹ̀ lónìí. Kọ́nà kó bẹ̀ bẹ̀rẹ̀. Ojú olórí àpáta lónìí. Àpáta kó ojú rọ́lẹ̀ ayé òní ní ẹ̀dá. Kò ṣe ń gbà pẹ́ mo gbà fún ìyàwó ẹ̀. Mo gbà fún ọmọ tí ò tí wáyé sọ́dọ̀ ẹ̀ ló kọ́nà ọ̀dẹ̀ máa ń wáyé lẹ́rọ̀. Lórúkọ Jésù àpáta ayé òní bì dáná. Ẹrù burúkú ayé òní dìde ẹ lónìí. Ayé alẹ́ tún. Mo ní ayé òní tún. Ó rọrùn fún ọ. Òní sọ fún. Lórí ìyàwó ẹ̀ òní sọ fún. Lórí ìyá náà ìyàwó ẹ̀ òní sọ fún. Mo ní ó lọ́ra yín gbọ́. Ẹ̀mí gígùn àti àlàáfíà Ọlọ́run lèmi yóò fi fún yín. Ìjẹ́ ṣe bí ènìyàn ṣe fi fún bí kò ṣe bí Ọlọ́run ṣe fi fún ènìyàn. Mo pe Ọlọ́run ọ̀gá ọ̀kọ́. Ọlọ́run tó ní ọlá bóyá kó fi ọ̀dà ẹ̀. Òní ṣe aláìní. Jésù Olúwa wa. Ọbí tó rọrùn sí mi, Olúwaṣẹ́gun. Ọbí tó rọrùn sí ọ. Báyé yìí bá lè tó lè mẹ́lòmíràn o. Àkọ́bí tó rọrùn sí ọ. Dájà tí wọ́n lò ó. Ṣé ẹ ní? Ọmọ yóò mú ọ́fúnfẹ́sì ẹ̀ wá bá yín. Orí ṣe làjú. Olúwaṣẹ́gun dáadáa rẹ̀ dára wá láéláé. Ṣẹ́gun yá tí dọ̀rọ̀ lẹ́sìn wọlé. Ó máa forí ẹ̀ gbàdúrà lónìí. Wọ́n wá forí ẹ̀ gbàdúrà. Ọmọkùnrin yóò gbọ́dọ̀ dádúró sí ẹ̀kú òdàyé. Kò gbọ́dọ̀ lásìrẹ́tì àtọwọ́ àti ìyàwó ẹ̀. Àgbákò ayé ò gbọ́dọ̀ wọ́n jù ú. Ẹbí ò gbọ́dọ̀ dé lọ́wọ́ ní ò gbọ́dọ̀ bá wọn dé. Wọ́n ò gbọ́dọ̀ ṣẹ́kù. Ẹni wọ́n gbọ́dọ̀ gùn. Olúwaṣẹ́gun akẹ́kọ̀ọ́ ìṣe wọn bẹ̀ kó tó wá dé. Wọ́n bẹ̀ kó tó ẹ̀jọ̀ náà lè jáde sọ́jà. Ìgbàsọ wá ń lọ bẹ̀. Èèyàn mélòó ló yẹ lówó náà bàbá ti mọ̀ mẹ́? Olúwaṣẹ́. Ọlọ́run ló ṣe àbí Olúwaṣẹ́. Kábíyèsí o. Inú mi dúpẹ́ gan ọkàn. Kò tí ẹ jẹ́ bẹ́ẹ̀ tó lọ fi aṣọ wọn bá. Mo ṣẹ̀ṣẹ̀ máa lọ ní àná. Ọmọ bó ṣe ń lọ. Òkè bí wọ kára wá. Wọ́n tún já ẹrù látàárọ̀ kí ló tiẹ̀ fẹ́ fi ṣe náà tó bẹ́ẹ̀. Fẹ́ fi ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ Olólùfẹ́. Alájọrò mi, olólùfẹ́ mi, ẹni bí ọkọ mi, ayọ̀ mi. Oníjẹjẹ lájókòó tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí o. Jẹ́jẹ́ lájókòó. Jẹ́jẹ́ lájókòó tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí. Ní agbára ọmọ ìwọ náà gbà mí. Lórí ọmọ ẹ ọkùnrin wà ń gbà ìjọba yàrá. Lórí ọmọ obìnrin wà ń gbà ìjọba yàrá. Ó wà nífẹ̀ẹ́ fún gbà ó. Ó ní fi ìráhùn gbà. Ó ní fi ìdìbànújẹ́ gbà. Ó ní gbà nínú ẹgbàgbé yẹn eléyìí náà tó. Ó ní gbà rú ẹ̀. Múlẹ̀rẹ̀ ayọ̀ ni wàá máa gbà. Bẹ́ẹ̀ ló máa fẹ́ràn rẹ̀. Wá fowó gbé. Ó wá fowó gbé. Ó wá fowó gbé. Ẹni bá fẹ́ràn rẹ̀ kó wá fowó gbé. Ọlọ́run ọ̀gá ògo kó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Àmín Jésù. Ọlọ́run tí kì í gbé ní ṣubú tí kì í dójú tì ní. Kó máa bá ẹ lọ. Àmín Jésù. Kó máa bẹ̀rẹ̀ ìrìn àjò náà. Àmín Jésù. Jésù Olúwa wa. Olúwa wá gbé mi sókè, òkè rere, wá gbé ọ sókè, òkè rere, wá gbé ọ sókè.
ẹ máa mú yàwó wá. Kọ̀yàwó. Congratulations. Lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀. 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 Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀. Lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀. Bóyá títí ijó ní májẹ̀mú rẹ̀ o. Ìjà jẹ́ ijó. Ijó ní májẹ̀mú rẹ̀. Tó bá wù ẹ́ o kò bá mi jó, kò bá mi jó. Tó bá wù ẹ́ o kò bá mi yọ̀, kò bá mi yọ̀. Bó o lè jó o kò ṣá máa mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Yọ heavens are open. Your heavens are open. Your heavens are open. Your heavens are open. Oh, no more sorrow again. No more weeping again. Celebration begin. Jubilation begin. Your heavens are open. Oh, we praise you, Lord. Oh, we praise you, Lord. I will dance for you. I will dance for you. With my never bow down. I will dance for you. Hey, hallelujah. Oh, ó ní ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ sẹ́. Ìbànújẹ́ ìgbà kan. Tó ti mú ẹ gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Títí láì o, títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ ó ní sọnù nú ayé ẹwọnú ayé lómi ayé òní gbé yín lọ Ọlọ́run olùmọ̀ládé kó ọmọdé àti darapọ̀ mọ́ ọba tí jẹ́ ìmọ̀láyé Ọlọ́run nínú ayé Ọlọ́run àti àpà nígbà nígbà ẹwà ní kẹ́ni tó bá ti wọ́n gbogbo ẹ̀dá ẹ̀ tó máa dúró ẹ̀ ní àgbẹ̀ irú ẹ̀dá bẹ́ẹ̀ ló ní kúrọ́tà ní Ọlọ́run sọ̀tẹ̀ ẹ̀mọ́ ìgbé wọn ìdá kọjá tó gbé wọn ó Bóyá níbi tọ́mọ rẹ̀ ó ti láyà ó débẹ̀. Níbi tọ́mọ rẹ̀ ó gbé yàwó ó débẹ̀. Àrèké òní tó níbi ló ti lọ́tọ̀. Orí máa ṣe o pẹ̀lú o. Orí máa ṣe o pẹ̀lú o. Ó pẹ̀lú wọn ní kò ní fi láti dánlọ́lá. Ó pẹ̀lú wọn ní kò ní fi. Amen. Praise the Lord. Hallelujah. Oluwasegun torí tí àánú rẹ̀ dúró títí láéláé. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ
dẹ̀ wá dé fún wa. Ó kárí ìjà rẹ̀. Bàbá ta ló sọ pé kò yẹ? Àwọn ọ̀dà. Bàbá ta ló sọ pé kò yẹ? Ìkẹ̀kẹ̀ pa kó bàtà ló ń gbé tó bá ṣojú lówó sí. Àgbà dídí fún wọn. Nítorí rẹ̀ ló ṣe gẹ́gẹ́rẹ́ sẹ́ńtẹ́. Bóyá ẹ̀yin náà ẹ jẹ́ àgbàyà tó dúró ilé. Ọkọ ìyàwó kí ló wá ṣe lẹ́yìn? Ìgbéyàwó àṣẹ bóyá ìgbéyàwó. Àwọn jàjàndára náà wọ́n tún mọ̀ fúnlẹ̀ fún jàjànà náà. Wọ́n gba ìgbésẹ̀ wọ́n pa padà. Àmì God bless you, ma. Ajara ojútè. Ọ̀rẹ́ wa ni wọ́n. Olólùfẹ́ wa ni sílé wo jìnnà sí bí bàbá tó láti ọ̀rẹ́ ni wọ́n. Àwọn àjọ ni wọ́n. Ẹ ṣe máa ń. Àdúgbò ẹ̀ ò. Praise the Lord. Ẹbí Akíládé. Àwọn láti kò ní ìfín. Tàwọn láti kò ní ìfín. Àwọn láti kò ní ìfín. Olúkúlọ́lá. Aṣèlérí. Láti tọ́jú ọmọ wa. Titilope Oluwasegun Àbẹ̀kẹ́. Láti ṣèkẹ́. Láti máa tọ́jú ẹ̀. Láàní fìyà jẹ. Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Àmín. Praise the Lord. Pastor Dr. Káyọ̀dé Oyèdélé, please stand up. Àwọn Ọlọ́run fi ṣe àbúrò ìyá ìyàwó. Ẹgbẹ́ kan ní Mr. and Mrs. Adéyẹmí Awóyẹmí. Adéníyàwó Yẹmí, sorry. Àwọn Ọlọ́run fi ṣe ẹ̀gbọ́n ìyàwó. Ẹ ṣé o. Small mommy, God bless you. And next person here is they are the ọ̀rẹ́ ìyàwó Miss Temilade. Àwọn ọ̀dà. 7 years since. Thank you very much. Àwọn ni ọ̀rẹ́ ìyàwó. Lágbára Ọlọ́run ti tẹ́ bá fi ṣe tẹ́ bá tí wọ́n tẹ̀ lé sọ. Amen. Ẹbí bàbá wa láti ilé bàbá wa Owóyẹmí àwọn náà dá padà fún yín pé nǹkan ayọ̀ nǹkan ayọ̀ pẹ̀lú jẹun tẹ́ bá tí wọ́n ti mú ẹ̀ máa tó. Bàbá ìyàwó ni wọ́n. Bàbá dáadáa ni wọ́n, bàbá wa ni wọ́n. Ẹni tó tún kàn ní Mr. and Mrs. Ọlátúndé Oyèdélé. Hallelujah. Ọlọ́run ti ṣe àbúrò ìyá ìyàwó. Ẹ ṣé òun àti ẹ̀mí ò ní bàjẹ́. My next person is Mr. and Mrs. Temilade Látúbọ̀. Hallelujah. Dáàdì àti mọ́mí wa ẹ ṣé o. Adúpẹ́ máa wà pẹ̀lú. Àwọn tó tún kàn ní Miss Dábílọ́lá àbúrò ìyàwó. Awóyẹmí administrator ọ̀rọ̀ alẹ́. Àbúrò ìyàwó nìyẹn. Miss Temilọ́lá Aláwìyé and Miss Ayọ̀mídé Ọlánìkẹ́.
ọjà àbúrò ìyàwó ìyá Abíọ́lá Àtìsọ́lá Mojísọ́lá Adéwúrẹ́wá Àṣìbọ́lá àwọn tí Ọlọ́run fi ṣe okùnfà ìyàwó wáyé ìyá àwọn ní bàbá wa àwùjá senior apostle B.A. Adésànmí Awóyẹmí. Cover all these things with blood of Jesus. Defend them in the mighty name of Jesus. If there is anything that are negative to them, Father, by your blood, all them away in Jesus' name. They are going to be used, let them be used to your glory. Amen. In Jesus' mighty name. The people provided it, and the family for which these things are going to mighty name of Jesus. Owó orí, owó ìkànnì, owó ìkànnì, owó ìṣìbí ìyàwó, owó ọmọ. Oṣooṣù ló bá lè bá. Owó obìnrin lé, owó ìyá gbọ́, owó bàbá gbọ́, owó bàbá gbọ́, nínú gbogbo àrùn tó wà bẹ́rẹ̀ lẹ́dà bọ̀ kò máa gbé ó yà mí lẹ́nu ṣá iṣu nìyẹn o kò gbé mbẹ̀ àwọn tí ẹlẹ́rìí dòde nìyẹn ẹja gan tó ń lùwẹ̀ gan nínú bíbélì mi ni wọ́n máa gbé bíbélì mi ni wọ́n máa gbé mo ṣọ́ òun lágbára lórí rẹ̀ ọ̀pẹ̀lẹ̀ òun lágbára lórí rẹ̀ bíbélì mi bíbélì mi ni wọ́n máa. má lọ lé ológun o má lọ lé wòlíì o má lọ lé aláàfáà o ṣọrẹ́ lè ojú gbogbo ẹ̀ lọ onímọ́mì lò ó onímọ́mì náà lò ó oní bàbá mi. káfọ́ lọ ọkọ̀ àti àwọn akọ́rọ̀ ìyànjú ní ọ̀pá láti ẹ̀ka. Gbogbo wa pátápátá mo kí ọkọ ìyàwó àti ìyàwó ọjọ́ ìbára ìkàlẹ́ èyí tí à ń ṣe lónìí ó ti Ọlọ́run ló fi lónìí láti ìbẹ̀rẹ̀ ayé wa nígbà tó lọ́run dá ènìyàn sáwà ní ọgbà náà ni wájọ́ kan wọ́n wá dà títí ló ti ṣe àwọn aṣọ àwọn ẹranko ló kọ tẹ́lẹ̀síjọ́ náà o ọ̀sẹ̀ ẹranko ló kọ ọ̀sàjẹ́ ló kọ ọ̀sọ̀ gbogbo nǹkan ló kọ ọ̀wárẹ́ tó dàbí tiẹ̀ nínú ìwé Genesis chapter 2 verse 18 Genesis chapter 2 ẹsẹ̀ 9 kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé èmi ò ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀. Praise the Lord. láti mọ ìtẹ́ àti àní fúnra wọn jẹ́ ká lọ́dọ̀ àwọn òbí mi wọ́n gbọ́dọ̀ jọ agree ni ẹgbẹ́ kan bàbá mi gbọ́dọ̀ jọ agree ni ẹ gbọ́dọ̀ sí nǹkan lẹ́yìn ara yín yóò dà fún lórúkọ Jésù Kristi lórí àpò tó ti lọ kí wọ́n ní àṣẹ tọ́lọ́run pa fún wọn láti mú kí ilé wọn kó dúró dáadáa wọ́n fẹ́ mọ àṣẹ tọ́lọ́run pa fún wọn láti mú orí agẹ́gẹ́ bí ọ̀kan lábàá mi sí àbí chapter 5 verse 21. ẹ máa tẹríba fún ara yín. Yes. ní ìbẹ̀rù Ọlọ́run. Praise the Lord. Ẹ máa tẹríba fún ara yín ní kíni o ní ìbẹ̀rù Ọlọ́run ẹ máa tẹríba fún ara yín àtọkọ àtaya wọ́n sọ̀rọ̀ láàrin yìí tàbá rí ọkọ àti ìyàwó wà láàyè lónìí tí wọn ò tẹríba fún ara wọn ní ìbẹ̀rù Ọlọ́run ẹ jẹ́ wọ́n yí padà kó lè bá rí ìbùkún Ọlọ́run gbà ní ayé wọn tẹríba fún ara yín ní kíni o ní ìbẹ̀rù Ọlọ́run. ẹ máa tẹríba fún àwọn ọmọ yín. Praise the Lord. Yes, ẹ tẹ̀síwájú. gẹ́gẹ́ bí fún Olúwa. Praise the Lord. Tí Jésù bá dé ìlú tó gbàgbẹ́ pé I'm Jesus Christ. Bọ́ọ̀ wá ṣe ṣe sí Jésù Kristi. Wà á mú ara bàbá yìí. Olúwa mi o, ìgbàlà mi o, aya máa tẹ́lá fún ọkọ rẹ. Gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí ṣe Olúwa. If you can see Jesus Christ, àbí Jésù Kristi. Àmì ọ̀nà ojú báyìí nìsín, ẹ máa wà nínú ẹ̀mí. Máa tẹ́lá fún ọkọ rẹ. Gẹ́gẹ́ bí ṣe Olúwa. Ẹ jẹ́ ká mọ̀ báyìí, àyà àyè máa rí pásítọ̀. Tọ́lú wa tó àkúnlẹ̀ ṣègbè láti ẹ̀sìn ẹ̀ka ní dáàbò yìí. Ṣùgbọ́n nígbà táwọn àkúnlẹ̀ ṣe táà ìpínlẹ̀ ọkọ̀ wa náà yé. Ẹ̀yin ìyàwó títí Olúwa
ó dágbára pọ̀ nígbà tí wàá fún ọkọ yín gẹ́gẹ́ bí sí Olúwa káàbá tiẹ̀ ní ilé Olúwa akáàrà mi sọ̀rọ̀ ní tọ́sí wa káàbá kúnlẹ̀ bí wọn pásọ̀ kan ní kúnlẹ̀ bí kí wọ́n kúnlẹ̀ fọ́kọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọwọ́ ìjọba ọ̀run nígbà tó bá dán o ní àwọn nǹkan wẹ̀ tí ẹ tá fojú kò dá yìí ó dákun ní ọ̀run ìráyè gbẹ díẹ̀ sìn ó ti gé ọjọ́ lọ́jọ́bọ̀ ọ̀run nígbà tó bá dún kò ní lọ kò ní tó pé kò tẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run kò gbọ́ náà dáadáa àṣẹ Ọlọ́run ni kí ẹ̀yin ajá tẹ̀wá ń bẹ̀ ní àárọ̀ yìí ní ọ̀sán yìí ẹ máa tẹ́lá fún ọkọ yín gẹ́gẹ́ bí sí Olúwa ẹ tẹ̀síwájú mà. nítorí pé ọkọ ní ṣe olórí aya. ọkọ ní ṣe olórí aya. gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ rẹ̀ yes ọkọ ní ṣe orí aya gẹ́gẹ́ bí Kristi ṣe orí ìjọ àwọn èèyàn rẹ̀ ó sì ń gbà lára. yes ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn àwọn aya yín. gẹ́gẹ́ bí Kristi sì ti fẹ́ràn ìjọ. yes tí ó sì fi ara rẹ̀. praise the Lord. yeah brother ẹ̀yin ọkọ sọ pé ẹ fẹ́ràn àwọn aya yín. tábàdé akọ ìfẹ́ lágbára ju tẹríba lọ ẹ bọ̀ bí ìfẹ́ lágbára ju ìtẹríba lọ ó tó fi kẹsẹ́ ní báyìí kọ́kọ́ sẹ́yà ò sí àwọn ti jẹun kí tó wọṣọ sọ́rùn tí àwọn ti wọ sí ẹ̀ sọ́rùn o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ju anybody lọ o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ju àwọn òbí ẹ lọ o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ju pásọ̀ yín lọ o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ju àwọn ọ̀rẹ́ rẹ lọ ní àwọn àtúntò ìmọ̀ ẹ̀tẹ̀lẹ́ nìyẹn kó tó rí yàwó ṣùgbọ́n nísìn o ti ṣíìtì báyìí sìn sórí ẹ̀ báyìí o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ gidigidi o gbọ́dọ̀ nífẹ̀ẹ́. Thank you, because you have found the Amen. Thank you for this team. Accept our thanks in Jesus' name. Amen. Thank you for how far you have seen us. Thank you for how far you have seen us in this company. Take all the glory in Jesus' name. Amen. Pray for them in Jesus' name. Amen. The blessings that were given by the time the first night was consummated in the garden of Eden, let it be theirs in Jesus' name. Amen. Free abundance into their life. Amen. Let them experience abundance in every state of their life. And we have their own children. Children to surround their children. Pray they will do this thing something greater than this to their children. Ìgbà tó ń gbàdúrà fún tó ń bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan jẹ́ ní kẹ́ ọ́nà ìgbé olúwa ìdílé wa ń gbà kan tó nínú ìdí róòmù bálọ̀. Nígbà tí Jésù Kristi bá fi onídìí ẹran àmọ̀ pé ìkan ńlá ló máa ti lè jáde. Àgbàdúrà sí máa yé ní pé ìkan ńlá ni yóò ti lè jáde. Yóò kọ dé ìlú ìkan ńlá ni yóò ti lè jáde. Ọjọ́ bíi mẹ́rin sẹ́yìn bàbá Adébóyè ń bá wa sọ̀rọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìlú àwọn onífẹ̀ẹ́ wa kò sí nínú máàpù Nàìjíríà. Ṣùgbọ́n ní ìsìn olúwa fa nǹkan ńlá yọ jáde ń bẹ̀ máàpù ìwọ́ọ̀ orúkọ ìwọ́n wà ń bẹ̀. Olúwa ìjókòó ọjọ́ ìlú olúwa ẹ̀fà nǹkan ńlá àfi wọ́n lé ìfẹ́ yẹn lọ́rùn lọ́wọ́ ilé ẹ̀sà àfihàn ẹ̀sà láàbù fún olúwa. Psalm 23 kàkà lẹ́sìn kan sọ pé olúwa ní ìfẹ́ àbùkù ọ̀rọ̀ àwọn kìí sì sálẹ̀ yìí tó ń wá dìde ní pákó tútù. Àgbàdúrà fún pákó tútù bíi greener pasture nípa tó sábà bọ́ọ̀dù. Tẹ́ ẹ bá wà ní Nàìjíríà nílẹ̀ lọ́nà tẹ́ ẹ bá travel lọ sókè tó yóò dẹ̀ lórí ìjọba yóò sì ti aláàbò yóò sì ṣe amọ̀nà ní orúkọ Jésù àgbàdúrà fún orúkọ Jésù wàásù fún orúkọ bàbá ní orúkọ Àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Gẹ́gẹ́ bí ìdílé Awúyọ ní lápapọ̀, àdúpẹ́ ọ̀pẹ́dá fún ìdílé ìnáwó àti ohun gbogbo tí ẹbí bá wà lù papọ̀. Ọlọ́run àlàyé ọjọ́ òní àdàràpọ̀ mọ́ yín. Amen.
tí a ṣe lémi àmì kábàámọ̀ rẹ̀ fún ayọ̀ ìtẹ̀síwájú òní Ọlọ́run lè máa rí yóò pé fún wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wọ́n ní a ṣe nínú pálọ̀ láì èmi náà tó wá ti sọ báyìí gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run alààyè ògbó ńlá gbogbo ayé máa rí Ọlọ́run á jẹ́ kó tilẹ̀ jáde. Orí bá ṣe léyìí àjọ Ọlọ́run kò lè kúrò nínú ilé wa. Àdúpẹ́ gbogbo ilé lápapọ̀ àdúpẹ́ lọ́wọ́ àwọn pastors ẹ ṣé àdúpẹ́ lórí àwọn dájú àti mọ́mí Ọlọ́run àlàyé á wà pẹ̀lú wa ọ̀rọ̀ àwọn àdélé wa láyọ̀ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Kẹ́ tó gbàdúrà parí. adúpẹ́ lọ́wọ́ dáàdì àti mọ́mí ọ̀rẹ́ mi. Kúnlẹ̀ dáadáa, ẹ kúnlẹ̀ dáadáa. Àwa náà ní kábàámọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run àbámọ̀ àbá tí fún ọmọ fún ìlú Akílàjì kò ní yà ní láàrín àmì payín lẹ́kùn ẹ̀yin náà ní pa wá lẹ́kùn àánú Ọlọ́run tó ti dájú lórí wa kò ní kọ̀ ìdílé méjèèjì ẹ̀mí gígùn àtàlàáfíà láti mọ bára wa gbé Ọlọ́run wàá fi owó àtẹ̀mí gígùn láti rí ìgbẹ̀tọ̀ wa bẹ́ẹ̀ lẹ́ni ò ní gbẹ̀tọ̀ wa lẹ́yìn Orúkọ Jésù. Orúkọ Jésù. Ayẹyẹ nínú àwọn ọ̀rọ̀ agbóhùn yasa yìí lóògùn. Orúkọ ìyìn Ọlọ́run ẹ̀yin Olúwa ẹ̀yin afa ẹ̀yin àpáta. Ẹ dúró tì wá ẹ̀fúrá sílẹ̀ ẹ̀fọ́ sílẹ̀ ẹ̀fọ́ wá náà ẹ̀yìn wá náà ẹ̀dá dá àmọ́ ìdáfòrò. Láti bẹ̀rẹ̀ sí ìdájú wá. Bàbá ẹ̀dájú wá. Àwa fi ìdílé ìyàwó àti ọmọ àti ilọ́ lọ́run kó dì wọ́n mú lọ́run kó dì wọ́n mú lọ́run kó gbàjọba o lọ́run kó ṣèyanu ohun tí a ṣe lónìí ìbànújẹ́ ò ní wọ bẹ̀ ẹkún ò ní wọ bẹ̀ ìdààmú ò ní wọ bẹ̀ ìfọwọ́ ò ní wọ bẹ̀ gbogbo ọkàn tó máa pé nínú ìpéjọpọ̀ orúkọ Jésù ìbànújẹ́ ò ní kàn yín kò ní kàn yín ẹ̀ ò ní kú ìdánù kò ní kàn yín mo kò kọjá àwọn ọlọ́run Abraham Isaka Jacob lónìí kó sí èdè òkú ó jí àlámúre ó sì yá lóko kí ìbànújẹ́ tó wá ọmọ gbé nínú ẹ̀dẹ̀wò láìláìláì. Àmín lórúkọ Jésù. Hallelujah mẹ́ta. Hallelujah. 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 Honey, I love you like no one can do. Look into my eyes, girl, and see it's true. I'm not a liar, I'm not a liar. This girl, they make me mad. You're the one I want. I will give you love, I will give you all. My love, my love. Yeah, you give me joy. My love, my love. You're my only one. Girl, you give me joy. My love, my love. I want you. Yeah, yeah, yeah. I need